kìkì dẹ ọpọ́n sí Gidiogbo òróró oyún ọpọ́n sí Gidiogbo òróró ṣẹ́gi ọmọ Gidiogbo ọmọ atapa mọ́sù mo kí ọ ọmọ arífá ńlá jogún ọmọ agbẹ́fà gẹ̀ǹgẹ̀ pàdé òrìṣà lọ́nà àwọn òrèlé òfòrí rẹ̀ ti sí gẹ̀rú mo kí ọ ọmọ Gidiogbo ọmọ ọlọ́pọ́n sí abẹ̀bẹ̀ wá wò ọpọ́n sí Gidiogbo kìkì dẹ ẹran dúdú mọ̀ ní fáńjẹ nílé nìyí o ọmọ Gidiogbo àṣàkẹ́ lómi sì rí ọmọ kọ́mọ yẹ́kù ọ̀ ní.